bàbá ẹlẹ́gbẹ́ kàkì ó kọjá ìyẹn kiri àwọn tó wọ́n kú sí. o fẹ́ gbọ́ ọmọ rẹ̀ o fẹ́ kí gbogbo èèyàn kó kọ́ tuntun tó tiẹ̀. ọ̀rọ̀ bàkẹ́ wọ́n fi ìyàwó lọ yeye ọ̀rọ̀ bàkẹ́ ọ̀gá àgbàlẹ̀ dúpẹ́ lọ́dọ̀ lọ. o fẹ́ kó kọ́ tuntun tó tiẹ̀. wọ́n wáyé wa sí ọlọ́run pé wọ́n yọ. o fún mẹ́kò. o fún mẹ́kò. jọ. ọmọ yìí dára sí ilé ìlú wọn náà àbí ayé dúpẹ́ lọ́wọ́ ọba àbí ìṣàlá ìlú wa. ẹ̀yin wa ẹ̀rọ létí àròbàkẹ́ láti wà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́ba àwọn olóyè ọkùnrin ẹ̀ẹ́dẹ̀ka màrítà àlejò sí afẹ́fẹ́ rẹ̀.